Sagittarius iná àtùpà, ọmọ tí a bí láti November 23 títí dé December 23, wọ́n máa ń jẹ́ olóríire ọmọ, gbajúmọ̀, olókìkí àti akíkanjú ènìyàn. Èrò rere ni èrò wọn ní ìgbà gbogbo. Bí wọ́n bá lépa nǹkan kì í ṣàì tó wọn lọ́wọ́. Onínú fùfù ni wọ́n kì í sábà dá sí ohun tí kò bá kàn wọ́n. Wọn kì í fẹ́ kí ènìyàn dára jù wọ́n lọ. Ìrìn àjò wọn máa ń yọrí sí rere. Ohun kékeré ló máa ń bí wọn nínú. Wọn kì í dinú. Wọn kì í fẹ́ kí ènìyàn jẹ́ ọ̀gá lé wọn lórí. Wọn kì í sábà fẹ́ bá ènìyàn dá iṣẹ́ pọ̀. Olódùmarè fún wọn ní ẹ̀bùn títayọ. Wọ́n máa ń tètè gbéyàwó kọ́júkọ́jú, èyí sì máa ń fa ìdí tí ìgbéyàwó wọn kì í pẹ́. Wọ́n máa ń kọ ìyàwó tàbí ọkọ sílẹ̀. Obìnrin wọn a máa ní ọkọ púpọ̀ nítorí wọn kì í nítẹríba. Wọ́n ní ẹ̀mí ìgbéraga. Wọ́n máa ń pààrọ̀ iṣẹ́ bí aṣọ. Wọ́n fẹ́ràn oúnjẹ. Aláàánú, alágídí àti olórí kunkun ni wọ́n. Wọ́n máa ń fi gbogbo ọwọ́ jẹun. Wọ́n máa ń jọ ara wọn lójú púpọ̀. Obìnrin wọn kì í fẹ́ gbé ilé ọkọ. Wọ́n bẹ̀rù Ọlọ́run, wọ́n sì fẹ́ràn àdúrà. Bí àìsàn bá ń ṣe wọ́n, wọn kì í sábà jẹun. Wọ́n fẹ́ràn ẹran ọ̀sìn púpọ̀. Aláríyá àti onínáwó ni wọ́n. Ọjọ́ oríire wọn ni Friday. Déètì oríire wọn ni 1, 3, 12, 21 àti 30. Kọ́lọ̀ wọn ni red àti orange. Irú ẹ̀dá wo ni ìràwọ̀ Erupe jẹ́? Taurus, Erupe amọ̀, ọmọ tí a bá bí láti April 21 títí dé May 20. Wọ́n máa ń jẹ́ ènìyàn jẹ́jẹ́ tí kì í bínú. Ṣùgbọ́n tí wọ́n bá bínú, wọn kì í tètè gbọ́ ẹ̀bẹ̀. Wọ́n máa ń ní ahun. Wọ́n máa ń sábà kígbe. Ọlọ́gbọ́n ni wọ́n. Wọ́n ní ìpamọ́ra. Wọ́n á máa tètè fara mọ́ ìṣẹ̀lẹ̀ tí ó bá dé bá wọn. Wọ́n fẹ́ràn ìrẹ́pọ̀ lọ́pọ̀lọpọ̀. Wọ́n máa ń gba ẹ̀gbin mọ́ra fún ìrẹ́pọ̀ láti wà. Ìbínú wọn kì í pẹ́. Obìnrin wọn máa ń nífẹ̀ẹ́ ọkọ lọ́pọ̀lọpọ̀. Wọ́n fẹ́ràn oúnjẹ. Wọ́n fẹ́ràn òbí wọn. Wọ́n máa ń ní owó lọ́wọ́. Ẹlẹ́mìí gígùn ènìyàn ni wọ́n pẹ̀lú. Bí ìdààmú bá bá wọn lówùúrọ̀, àṣálẹ́ wọn máa ń dùn. Bí wọ́n bá sa oògùn sí wọn kì í ràn wọ́n. Wọ́n kórìíra òpùrọ́. Wọ́n ní àròjinlẹ̀. Wọ́n sì máa ń gbẹ́kẹ̀lé nǹkan nítorí ọjọ́ alẹ́. Ọjọ́ oríire wọn ni Friday. Déètì oríire wọn ni 6, 15 àti 21. Kọ́lọ̀ wọn ni blue. Virgo, Erupe funfun, ọmọ tá a bí láti August 23 títí dé September 22. Wọ́n máa ń ní ìtara iṣẹ́ ṣíṣe. Wọ́n máa ń jẹ́ ọlọ́rọ̀ àti olùfọkànsìn. Wọ́n fẹ́ràn ẹbí lọ́pọ̀lọpọ̀. Wọ́n fẹ́ràn láti máa ràn yàn lọ́wọ́ wọ́n fẹ́ràn láti máa ran ọmọ lọ́wọ́ kí ó ba lè jẹ́ ènìyàn ní ọjọ́ ọ̀la. Wọ́n fẹ́ràn láti máa jọ́sìn nínú ilé Ọlọ́run. Wọ́n máa ń ní ọgbọ́n àti òye. Wọ́n máa ń ran ènìyàn lọ́wọ́. Wọ́n fẹ́ràn ìmọ́tótó púpọ̀. Wọ́n fẹ́ràn eré ìdárayá. Ọmọ ẹ̀yìn ni wọ́n máa ń sábà jẹ́ ní ọjọ́ ayé wọn. Wọ́n máa ń ronú jinlẹ̀ lórí ohun gbogbo. Wọ́n máa ń dúró lórí ìpinnu wọn. Ọkùnrin wọn fẹ́ràn obìnrin. Wọ́n jẹ́ olóòtítọ́ ènìyàn. Ọjọ́ oríire wọn ni Wednesday. Déètì oríire wọn ni 5, 14, 23. Kọ́lọ̀ wọn ni gold àti black. Capricorn, Erupe eruku, ọmọ tí a bí láti December 24 títí dé January 20. Wọ́n máa ń sábà ṣe nǹkan pàtàkì. Ọ̀rọ̀ díẹ̀ ni ó máa ń dùn wọ́n. Onítìjú ènìyàn ni wọ́n. Wọn kì í dá sí ohun tí kò kàn wọ́n rárá. Onínúrere ẹ̀dá ni wọ́n. Ìdajì ayé wọn ni wọ́n máa ń ní owó lọ́wọ́. Ọjọ́ ayé wọn lówùúrọ̀ máa ń kún fún wàhálà. Àṣeyọrí wọn máa ń farahàn láti ọmọ 40 ọdún. Nǹkan kì í ṣe fi ipá gbà lọ́wọ́ wọn. Oníwà tútù ni wọ́n. Wọ́n kórìíra ìwà àṣehàn, ṣe kárí mi. Wọ́n máa ń fẹ́ ṣoore ṣùgbọ́n kì í sábà sí lọ́wọ́ wọn. Wọ́n kórìíra gbèsè. Wọ́n mọ ìwọ̀n ara wọn. Wọn kì í fẹ́ kí ènìyàn máa sìrègùn lé wọn lórí. Wọ́n máa ń fa ènìyàn gòkè nínú ìdánwò. Ọkùnrin wọn máa ń fẹ́ ju ìyàwó kan lọ. Wọ́n máa ń bí ọmọ púpọ̀. Ẹlẹ́mìí gígùn ènìyàn sì ni wọ́n pẹ̀lú. Wọ́n ní ẹ̀bùn àti ṣe olórí àwọn ènìyàn. Wọ́n ní ìfẹ́ ilé ọkọ ju gbogbo nǹkan míì lọ. Wọ́n kórìíra ìjà tàbí fífi agídí gba nǹkan lọ́wọ́ ènìyàn. Wọn kì í fẹ́ kí ènìyàn tọrọ nǹkan lọ́wọ́ wọn. Tọrọ nǹkan lọ́wọ́ wọn jù. Wọ́n kórìíra irọ́. Wọ́n máa ń ní ìfẹ́ ọkọ lọ́pọ̀lọpọ̀. Wọ́n máa ń ní ìfẹ́ ilé ọkọ ju gbogbo nǹkan míì lọ. Wọ́n ní ìfẹ́ ilé ọkọ ju gbogbo nǹkan míì lọ. Wọ́n kórìíra ìjà tàbí fífi agídí gba nǹkan lọ́wọ́ ènìyàn. Wọn kì í fẹ́ kí ènìyàn tọrọ nǹkan lọ́wọ́ wọn. Tọrọ nǹkan lọ́wọ́ wọn jù. Wọ́n kórìíra irọ́.
Kò dáa kí ènìyàn ṣe àwọn ìràwọ̀ yìí nítorí Ọlọ́run á máa gbèjà wọn jà dáadáa. Kò dára kí wọ́n bá ènìyàn dá iṣẹ́ pọ̀. Ọjọ́ oríire wọn ni ọjọ́ Sunday. Déètì oríire wọn ni 1, 3, 18, 17 àti 26. Kọ́lọ̀ wọn ni green àti